ìpínlẹ̀ Èkó ló wà wọ́n bí ilé tó ń lọ ní ọ̀sẹ̀ yìí. Ìfẹ́ wa bá mi gbà ìmọ̀ ọdún Ghana òun tó gbà àrùbọ̀. Gbogbo wọn bá pérégedé. Ìpínlẹ̀ Èkó ní wọn ní wọ́n bí. Kogi ní ìlú. Kogi ọ̀yá. Kogi rè gbogbo alápapọ̀ àbí. Ọkùnrin lápapọ̀ náà. Ìpínlẹ̀ Èkó ló wà wájú àwọn elétò ìrànlẹ́ rẹ̀. Ìpínlẹ̀ Èkó nìyẹn. Ìgbà tí ọlọ́pàá ìyájọ́ ẹ̀wọ̀n bọ̀dẹ́lì. Ọ̀làwọ̀ màmá yóò dé nílẹ̀. Wọ́n ní káwọn ṣe é ṣe ìyàwó lọ nínú ni.